abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa o fi sako ibala olorun mustafa o lo mu mi se bi oba je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo hun mi mo gbadura ni oruko jesu ti nasareti alaafia olorun olodumare o ma sawari e a sawari omo re a sawari oko re a sawari aya re a sawari ile re a sawari ise re ile ra wa laafia laafia ba ogbe o ba ojade o ba wole ari anugba jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Godly Church Land of Reality Sebi Oba Bus Stop Gbaremu Idiobi Airport Area ni ilu Ibadan Waka lo si Seed of Christ Godly Church Olorun Mustafa joko si be do se Inu ri ajo atadua 50 distance strong prayer ta pa la je focus to SMO Mustafa JP Baba Sebi Oba lododun ye ti 2021 gbogbo alase yori eyin ni Jesu je pe o ye je lo gbadura lati ojo Sunday 17th January the Sunday 7th March the Jesu yo ti kanale emi ase ti lori o agbara ase yori power of success ni akori erin ajo awe atadua ti 2021 yi o rere gbogbo to soro se fun o afẹ ti pase iwa laye agbara olorun to fun ninu aya apostle SMO Mustafa Baba Sebi Oba yo nda agbara igberi de ise rere ase yori abalu yo fun wa na gbogbo ojo Sunday ago mejo owuro ni ti agbara ti ma bere agbara lati sebi oba gbogbo ojo Wednesday bere la ago meso gbogbo eni mi jo Seed of Christ Godly Church International lati ore meji Obu Junction tabi Airport Road esu fun olokada pe church sebi oba le nlo laarin awe atadua 50 days ti 2021 yi ni o ore wa wa gbadua ki iwo na ma sebi oba olorun mi ti o yi pada eyin ni o selomiran mo gbadua fun gbogbo eti to n gbo mi atoju to n wo mi ni oruko Jesu ti Nazareti owo iyanu olorun o ma wa ori amen wa ra anugba amen Jesu oluwa wa amen ati abala la bayi awon ti o bi so ko la lai won loju ala won pe awon ri odindi osupa se pe to to ri o ti wa pe osuse o ma je half amo ele odindi ni amo loju ala re Olorun wa ri pe nkan kan bosu pa yen loju. Se npe ta ba fi nkan bosu pa loju, ko ni je ki mo le re ko po. So, ituma la yen ni pe en to la yen gan. Opolopo wa laye ti wa de irawo. Awon kan wa ti wa ni osupa. Se ri awon to ni osupa yen, ogo won ma po kaakiri. Irawo yen bo ba se tan si lo ma determine bo se ma je yan si osupa ni baba irawo leyin irawo ni awon to ba lorun orun yen ni awon ti ogo won won kaakiri agbaye osibita ti ni gbo won ni gbogbo agbaye iyen ni owo po now sugbon osupa ti e nkan kan ko fa e ko je ko jade o ma nilo lati lo gbadura gidigidi tori pe agbara kan lo ko fa osupa re ti o je ko go re ko yo mo gbadura boluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro ina ma ju aso yerun baba we ko je funfun ta wa darapo mo wa ko gbojo meje gbogbo agbara to kon fa ogo mi ko lo wo dana sun loruko jesu ogo aye o ni pori e eni kan lo lala pe landlord ohun o fun ni quit notice landlord e fun ni quit notice bo se n gbo ituma lai ni court te ma wowo ko lo wa ile emi olohun fe ko gbe be mo loruko jesu ogo aye o ni pori e now elomiran lala olohun ri imi ni oju alaun sugbon leyin ba ti ori mi na tan olori pe won gbe oko lati fi gbe owo wa si ile ohun o so fun pe egbe kan bo ni waju e lowo lowo egbe yen de tan sugbon ti egbe yen to ba le farada to ba ti lo ibokan la yo wole wa loruko jesu ogun aye o ni pori e now eni lo lala pe o ri pe egbon o gbe aso tuntun meji o fi ta on lo re ni oju ala re ele idara pupo iran lowo lotun losi le yen je to
tori pe meji ni nitori na loruko Jesu ire to te o lowo eso ni gba lowo e e gbo mi mo so ile bi aso tele gbogbo e ba gbagbo ni ko sami gbogbo alayo ati ala ogo ti iwo ti lamoju one ta ti fi han tele loruko Jesu o ma wa si imuse amen Jesu oluwa wa amen a be glory se bi oba ni si oni wa Jesu omo Maria alagbara ti o yi pada tani ngbo mi ni kutukutu owuro yi mo kede saye loruko Jesu ti nasati owoja ogun airi ninu aye re o ya ko gbina amen loruko olua o ya ko gbina amen o ya gbina amen gbina amen gbina amen gbina o ya gbina amen wara anuba amen Jesu olua wa amen loruko Jesu wari anuba amen ya ati bere program yi mo nso nipa o ti an pe ni apere igbagbo mo fe ko ni igbagbo daada ninu adura apere igbagbo ti o nlo yen mo fe ko ni igbagbo lori e opolopo lanfani lati ri woli ni ojukoju sugbon a gbohun ara wa ni ojojumo iyen so fun o pe ogbodo gbagbo ninu e o de ngbo oniruuru e ri ti awon eniyan nje ri kilo fa nitori pe won ni igbagbo si apere igbagbo won o ti wa ninu bibeli ati si bibeli nipa e ni ojo Monday asi ni ojo Tuesday asi ni Wednesday ana ma tun si bibeli fun loni wa ri ibi ti awon yen ti lu apere igbagbo in to se ni aye won gbo mi dada bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro ohun ko ohun ti o ba lo bi apere igbagbo eje Jesu ko ya si mimo amen o ma si si agbara amen Jesu oluwa wa amen eja wewe mimo mo wa ninu iwe awon oba keji eje ka wo ori kefa ka bere ni ese ekene kilo wi awon mo awon woli wi fun elise pe yes sa wona wona ibi ti awa njojo ko ni waju re aha oju fun wa aha je ki awa ki o lo aha awa be o yes si jodani ah ki olukuluku wa ki o mu itigi kankan wa aha si je ki awa ki o se ibi kan aha ti awa o ma gbe yes o si dahun wi pe e ma lo aha enikan si wi pe ki o wu o o wu o emi be o aha lati ba awon iranse re lo yes o si dahun pe emi o lo aha beni o ba won lo nipa ti won si de jodani won ke itigi yes o ti se bi enikan tin ge itigi kan bi enikan tin ge itigi kan yes a ke si yo sinu omi a ke de foyo o de ja sinu omi yes o si kigbe o ba kigbe o wi pe o wi pe ye ye oluwa mi oluwa mi atoro re ni ikankan be ton kigbe ye ni abenu ogun kan ja tin pa o lekun ninu re bayi bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi duro o meje yen gbedanu amen o pariwo ye a ke to bo so mi yi a toro eni yes eniyan olorun si wi pe eniyan olorun si wi pe nibo ni o bo si so fun ibo to bo si o si fi be han o le fi be han o si ke igi kan o wa ke igi kan o si so sinu re apere igbagbo ni ere lo ja sinu omi o wa ge igi o wa so sinu odun pada yes irin na si lefo irin wa luwe wa soke o wa lefo o fo soke yes nitori na nitori na o wi pe o wi pe mu o ya mu o nsi na owo re o pari o si mu bi apere igbagbo se sise ni ise agbara lo ma nse to ba gbagbo ninu apere igbagbo ise agbara lo ma se eleyi lodi ta ba ni ire ja sodo awa fe yo owa gegi owa ju sinu omi pada igi wa lo sisale ire wa lefo soke sori boko jora won nipa ase ni ase ni apere igbagbo ma nsi si agbara enikan gbo mi bayi bi iwo ba gbagbo bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro ise agbara nu aye o ma sele amen omo benin e gbagbo eni pe ko fo kan ise ti aso Jesu
ibi ta ti mo pe ta ba fo ke se ti aso ara woli pomo ti se agbara de igbagbo eniyan nigbati paul na bere waasu o sele be ta ba wo ninu iwe si aposteli ni ori kokande ni ogun ese kokanla ati ikejila Acts apostle chapter 19 verse 11 and 12 kilowi Olorun si ti owo Paul se ise akanse. Olorun le ti owo Paul se ise akanse nla. Yes. To be. Ti a fi mugele ati bante ara re. Awon eyan wa bere si mugele ati bante re. To awon lokunrin lo. Won wa mu pe eleyi aso Paul ni ara so to wo ni won wa lo fi ba en to wa ni ipo aisan. Yes. Arun si fi won sile. Arun si fi won sile. Ati awon emi buburu si jade kuro lara won. Ibi te ti pe mantu o mo sele niyan. Lati ma bere si nlo iru awon apere igbagbo ti a nlo yi lati fi gbadura. E gbo. Ko dede da fun eniyan. Bazu di na ja ko Abraham. O pa ni ase bi Oluwa ti nbe ti emi re wa. Ne waju Oluwa eni ti emi duro. Ohun to ba lo bi apere gbagbo bi iwo ba gbagbo ise agbara lo ma se olukunuku lo mo tin doju ko e ma ri pe awon to saisan won mu aso e to je pe paul ti lo won de mu to won lo si kiesi awon alaisan na won gba itu sile awon to wa ninu arun o ku nbe awon to lemi okoko won de bo kuro ninu emi okoko won nipa agbara asemi bi iwo ba gbagbo loni bi Oluwa ti nbe temi e wa ni waju Oluwa ti emi duro aye re ma fo amen apere gbagbo be si ni the same Eliza o tun lo ikan ni second king yen ni chapter 2 ni verse 19 ikaka lo sele ngba na ti won sare wa pe wa wahala ti de ilu yi o ti daru tan o de pe woli nigba to de be o de so nkan ti won ma se yes awon okunrin ilu na si wi fun elisha pe kiesi itedo ilu yi dara bi oluwa mi ti ri ṣugbọn omi buru ile si sa o si wi pe won awo koto tutu kan fun mi wa e lo mu awo koto tutu fun mi wa ti fi yo sinu re sike na won si mu to wa to ma tu ilu yen se niyan e gbo mi bayi mo duro bi woli olorun alaye niwon igba to ba je wi pe awon kan won ti wa ninu iwe mimo awo ninu majemu titun ati majemu ti lai lai o wa ni ona mejeji afi di re mule latodo Jesu Oluwa wa pelu awon aposteli re mo gbadura Oluwa ninu re ni mo ngbe mo gbagbo ninu re awon melo lo gbagbo to ngbo mi bi Oluwa ti nbe ti emi e wa ni waju Oluwa ti emi duro mo so fun pe aye re ma fo amen gbiyanju loni ko loro handkerchief ko wa lowo e on lo fi pade mi ni ori radio lola ni akoko kana ta jo fi gbadura gbo mi bi Oluwa ti be ti emi re wa ni waju Oluwa eni ti emi duro gbogbo agbara ti ntako aye re loruko Jesu eje odokuta o ma pare amen wa gori ogun amen wa gori ogun amen wa gori ogun amen wa gori ogun amen gbadura amen Jesu Oluwa wa amen engineer ja gbo eri loruko Oluwa iwo to ngbo mi wa ni e loruko Jesu amen bi lo ja si ewi ewi oruko mi ni Oluwagbe ga oyin lola Oluwa feran mi lati ilu Oyo so n to Oluwa se fun mi ni pe Oluwa ba mi segun inu irunrun patapata ninu aye mi nkan ti mo fi lati ojo lodun to ti lo November inu rirun won ni test ni won ni pe osa ni so mo wa lo si logo mo so mo lo se gbogbo test patapata inu irunrun yen o lo si na mo tun wa soyo gbogbo kan tan ni se patapata mo se mo tun lo se aworan inu again nigba mo to de ilu Oyo so awon yen wa ni liver ni pe mo ni liver problem wo Olorun sanu aye mi o ran mi lowo o so mo tun lo se hospital gbogbo awon ogun ti won ni ma ma lo awon ogun ni lain lati pa mi o le ka ni won ni ma ma lo but nigba ti baba se bi oba wa si Oyo o ni mo wa ra omi won mo wa gbadura mo wa mu omi yen pe Olorun baba se bi oba wa dabira nu aye mi wa wo mi san patapata wa sanu temi na je ri anu gba tori pe mo ti ne gbogbo owo ko so kankan lowo mi mo but
nígbà tí wọ́n wá mú mi yẹn mo rí wípé ìyanu sẹlẹ̀ nínú ayé mi ó jẹ́ tí mi lè jẹ tẹ́lẹ̀ mo ti ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn kí n jẹ èso kí n dẹ mú òbí ó tán mi ní jẹ ju bẹ́ẹ̀ yẹn lọ but tẹ́lẹ̀ tí n bá rankun mi nílé rankun tí n bá rẹ́rìn mi nílé rẹ́rìn mi nílé sí anything but láti ìjẹta yẹn títí di àsìkò yìí mo rí wípé ìyanu ti sẹlẹ̀ nínú ayé mi ọlọ́run ẹ̀ ti dání ṣẹ́gun pátápátá. kí ló já sí ẹ̀rí ẹ̀rí. orúkọ yín àti bọ́lá yín àyíkó ní ọjọ́ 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 àwọn ọmọ wa ọlọ́run ṣe ìyanu fún mi ọlọ́run mú tàfà lórí ẹsẹ̀ mi ẹ̀rí wọn ní ká jáde jọ sí nínú àdúrà yẹn lejò ti jáde lẹsẹ mi nínú àwọn pé nǹkan kan máa ń rìn lára mi rí ejò ọdún kẹta ni ọdún kejì ẹni tá a jọ gbé lórí òfin kan yóò tó sì ń kan yẹn sí mi lára tá a jọ ń tajà yẹn. nísìnyí ejò ẹ sá mà pé ejò jáde láti ní. obi ló ti o gbẹ yẹn ló ti gbẹ yẹn. ìwọ lè rí bọ màá mi sáré wá gba ìgbàlá rẹ owó kó tó pẹ. mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí tó dẹ̀ ń gbọ́ mi lórúkọ Jésù. Gbogbo agbára tí kì í jẹ́ kéèyàn ó lẹ́rìí nílé bàbá rẹ̀ gbogbo agbára tí kì í jẹ́ kéèyàn ó lẹ́rìí nílé ìyá rẹ̀ iná jó wọn run. agbára tó ń tẹ ògo orí tó ń bẹ nílé bàbá rẹ̀ tó ń mu ògo ọmọ ológo lórúkọ Jésù iná nu wọn dànù. agbára tó máa pa àwọn ọmọ ológo lójijì nílé bàbá rẹ̀ nílé ìyá rẹ̀ lórúkọ Jésù ọ̀run tú wọn láṣìírí. agbára tó ní òní jẹ́ kí ayọ̀ rẹ̀ kún lórúkọ Jésù inú ràn wọn dànù. ó pariwo olúwo agbára tí kì í jẹ́ kán lẹ́rìí nílé bàbá mi agbára tí kì í jẹ́ kán lẹ́rìí nílé ìyá mi olúwa gbàgbára náà jẹ́ sọ́dàdúrà. orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mọ́. ohun ẹ̀jẹ̀ kan rogbòdò ọmọ ológo tó ń bẹ nílé rẹ̀ ó jẹ́ gbàdúrà fún mọ̀mọ́ bàbá mo gbàdúrà lórúkọ Jésù wọ mọ̀mọ́ tó ń wò mí bàbá tó ń wò mí ìwọ kú sì sá tó ń wò mí lórúkọ Jésù ó máa lẹ́rìí ayọ̀. sáré pariwo agbára tí kì í jẹ́ kéèyàn ó lẹ́rìí ayọ̀ ètò máa ń dìde nígbà tí ayọ̀ bá dé olúwa pa agbára náà sọ́dọ̀dúrà. orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù kiri nílé bàbá nílé ìyá àwọn ọmọ ológo tó bá fẹ́ dìde wọn máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ ó pariwo olúwo agbára tó máa ń mú ẹ̀jẹ̀ àwọn ọmọ ológo ní ìdílé wa olúwo pa wọ́n rẹ sọ́dọ̀dúrà. orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mímọ́. lórí ọmọ kó tó wọ skul ó gbé ọmọ mo gbàdúrà lórúkọ Jésù gbogbo ọmọ tó tinú rẹ jáde ọmọ ológo ló máa jẹ. agbára tí kì í jẹ́ kán rògbòdò nílé bàbá rẹ nílé ìyá rẹ níbi tí o ti lọ́kọ lórúkọ Jésù ọ̀run ba agbára náà jẹ́. agbára tí kì í jẹ́ kán lẹ́rìí lórúkọ Jésù iná ọ̀run wọn dànù. tí o bá rà mí méje tó lágbára ṣe mọ̀mọ́ bàbá okú sì sá tó ń wọ̀ mi lórúkọ Jésù ó máa lẹ́rìí ayọ̀. agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi gidi ẹ̀ṣẹ́gun tí mo nílò tí máa fi bojú ọ̀tá mi jẹ ìwọ ṣálá lágbára o tó borí ogun tó dẹ̀ fogun run fagbára rẹ hàn lórí mi kí n dẹ̀ ṣe bí ọba. agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi gidi ẹ̀ṣẹ́gun tí mo nílò tí máa fi bojú ọ̀tá mi jẹ ìwọ ṣálá lágbára o tó borí ogun tó dẹ̀ fogun run fagbára rẹ hàn lórí mi kí n dẹ̀ ṣe bí ọba. ọlọ́run Mustapha ṣe bí ọba ń pe ẹ kó wá láti wá gba ìtúsílẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ tó dájú ìwọ ṣá máa bọ́. ọlọ́run mi
Olorun mi ti o yi pada. Gbogbo en ton gbo mi mo kede saye e loruko Jesu wari anuba. Amen. Ah, ogun aye re ma wole. Amen. Ma je mu ayo. Ti Olorun ni fun o, o ma wa si imuse. Amen. Aye re ma fun. Amen. Jesu Oluwa wa. Amen. Toju apere igbagbo yen dani. Mo fe gbadura. Mo de mo pe bi ogo tin je ti Olorun. Loruko Jesu wari anuba. Amen. Mo ni wari anuba. Amen. Olorun a ya o lenu. Amen. Ilere a de se fun o. Amen. Laaro yi lagbara Olorun. Ipade adura to ma wa ni olodo. Mo wa lago meje laaro yi la o bere. A o de pari lago mewa emi gan ma wa nbe lagbara Olorun. O ma gbona ka jo gbadura. Ko ndede da fun yan. Loruko Jesu oro re o dayo. Amen. Erun mo lago merin ni role. Loruko Jesu oro re adayo. Amen. Ileri ase fun o. Amen. To ba wa di ola a o pade ni apete laaro kutukutu lago meje bakan na si ago mewa ati pari niyan a wa lo si ologun eru a ma bere lago meji la a o de pari lago meta ko si yemetu ni ko si program ni yemetu ni ola tori pe a fe si akanse adura olojo meta ni adugo yemetu Emma Morasile, ma kede ojona loruko Oluwa to daye ati orun alaafia pipe o ma laye re koja amen mo lo ma laye koja amen o ma laye koja amen isoji apata o ti bere ni ana ojo meta gbako la o fi se o n continue loni lago merin la o pade lagbara Olorun ago meje ati pari iyen ma pari ni ola tin se Friday bi Oluwa tin be ti emi e wa ni waju Oluwa ti emi duro oro re ma dayo amen ilere yo se fun amen wa de se bi oba amen o number sile fun ebe adura tabi ibere 070 4178 0219 send the message so rele 080 820 8888 loruko Jesu wari anuba amen bo lo ma ri anuba amen tolorun ba fi si olokan lati si ohun ko fun ise iranse yi ko number isile 3032670285 agbe mustafa solomon mosi jade ni first bank egbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro anu to tayo loruko Jesu o ma sokale saye amen mo ni o ma sokale saye amen owo iran lowo iru e ta se ni december atun nilo e bayi amopo osu ti npari egberun kan tolo ba ti fun olagbara fi sibe awon kan be tolo ran lowo te le ran wa lowo ohun ko to ba lagbara e se lati fi ti wa leyin lati fi ran wa lowo nitori wi pe awon nkan wonyi lo ma ran wa lowo ti program yi to fi tesiwaju wa gbo o mo so tele si aye ni oruko Jesu ti Nazareti Olorun iran lowo o ma ran aye lowo amen o ma ran ise lowo amen o ma gbe odide amen wa de ri anugba amen o fe gbadura si apere igbagbo yen mo de fe ko gbagbo ninu e je ko wa lowo e bi mo se ki awon olojo ebi ati awon ton se wedding anniversary ni ojo oni ni oruko Jesu aye re ma fun amen e ma tesiwaju amen o ti aye e nilo gangan orun a seto e fun amen e ma se bi oba amen happy birthday and happy wedding anniversary loruko Jesu e ori anugba amen gbadura bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa ni ti emi duro asele mi ran jade Oluwa eni ki lanu mi gbo eyin o si kun asete fun mi na ni mo fi lo lati fi gbadura si apere gbagbo wonye ohun ko ti wo ba gbagbo o gbe owo le ni abi o ni gbagbo lori e to mu lowo ni ona kona to ba gbe se be
abi alaisa kan wa nbe yen to gbo won le lori aya rapato li alafa loruko jesu eje odo ko ko la koja amen si agbara ma so ma sere ma sere ma sere oya oya sere oya sere oya sere jesu owoko jesu owoko jesu owoko oya owoko jesu owoko jesu owoko baba mi owoko olua mi owoko jesu owoko oya owoko oya owoko oya owoko bayano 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 oya Yanu, ni oruko Jesu te Nazareti aye ra ko gbe yanu wa se bi oba wa leri ayo olorun se bi die Jesu oluwa wa amen wa fowo so ya pelu gbagbo pe emi gogo leri